Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo e subscribe, subscribe e hete. Face TV. Wuswobi. Let's come back here. Asiwani adugo ikoyi nibi ti ile alaja mo kan le logun ti bo awon osise iranwo pajawiri kan de won de pelu bi won se de bayi ni awon tan wa nbi bere si ni ki fun won ton so wi pe atago meti na ti ku nbi lale ana pe won o duro moju ngba won de ni won wa sese won ni won de tan fe fi wu awon eyan pe awon sise ni sugbon nigba ti awa de bi katakata merin ti a ri la so fun pe a ri katakata merin ti won sise ṣùgbọ́n inú àwọn ẹni tí báyà wọn tí wọ́n wà ní àdúgbò yìí tí wọ́n wo bí gbogbo ẹṣẹ́ ń lọ àwọn kan bẹ́ẹ̀ tí inú wọn ò dùn sí bí iṣẹ́ ìgbòlẹ̀ ní bó ṣe ń lọ ní inú ìwé alájà mọ́kànlélógún tí ó dà wọ́. Thank you.
fun awon ti won ba wa ni tun o si fun le ko tun o ma bi adugo adugo iko yi se ni adugo iko yi adugo olola ni adugo so e pe awon iluwo lo nge pe ko nse adugo ti eni keni le wa kole si o loju eni ti o le lohun nile ni adugo iko yi tabi ti o kole ni adugo ohun ti orina nigbati isele isele nkan ti o ye opo yan lenu ni pe iru ile le dawo bayi ni adugo yi koda awon eni ti won ibi ti isele na sele ye to ti sele to jina si won won ru pe awon bo ti ile mi ti eku to si bo ibi kibi bon si ti bi gbogbo won ti gbo ti o sele na kaluku che wa o pe kini nkan to sele ni inu ọgbà yìí tí wọ́n tó wá rí pé ilé alájà mọ́kànlélógún ló dàwó láti bí ilé náà sì ti dàwó ni àwọn èèyàn ti wá tí wọ́n gbìyànjú láti dóòlẹ̀ ní àwọn èèyàn. I don't know what it means, say man, I walk. I don't walk here. Now, since yesterday, see my motor now, I know if you carry them. And now we are in the walk now. I didn't know. I don't see my food as I carry them. Okay, we'll be fine, bro. You have your role here. Huh? You have your role here. My role now is to know whether there is a survivor there. Okay.
that's what we have done, and all we have isolated the area where people are trapped, and we are working towards getting to them early, still and early. Report says that the owner of the building, Fenyushpono, is still trapped inside. Hasn't been brought out, but still trapped. I wouldn't say. I don't know the owner. I've never been here. So all what we know is who walked in Ground Zero. Once we get to Ground Zero, anybody that is trapped there is brought out. We have a dead bodies identification process conducted by the hospital. So once that is conducted, everybody with their DNA, with all sorts of things will be sorted out. That is if their physical structure are not affected. If they are affected, they can easily be identified. So whoever is trapped or whoever is involved in the whole incident, we don't want to know who is or who is not. Nishoki, you'll be melo let your ninube. So far, how many people have been? Four dead, five alive. Four dead, five alive. Over the night? Yes. Not over the night, since yesterday. Since we had one more body covered around 11:30 yesterday night. Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ejo, subscribe, subscribe, Face TV. Was Wobby?